ṣeéṣe kí n tó táyé wá wọ́n tún yàn ó. Mo bá ṣeéṣe kí n tó táyé wá wọ́n tún kádàrá mi yàn ó. Mo bá ṣeéṣe kí n tó táyé wá wọ́n tún yàn ó. Mo bá ṣeéṣe kí n tó táyé wá wọ́n tún kádàrá mi yàn ó. Ìràwọ̀ yíyọ lókèrè dògbáyé ni wọ́n rí. Ọ̀rọ̀ wáyé odò dídí ènìyàn ó wọnú àbíyamọ́. Àyànmú ni wọ́n ní kò gbóògùn ẹ ò rí nǹkan dán. Àkúnlẹ̀yàn ta kókó ayé fún ni wọ́n ní kádàrá ni. Bó bá ṣeéṣe kí n tún táyé wá wọ́n tún yàn ó. Bó bá ṣeéṣe kí n tún táyé wá wọ́n tún kádàrá mi yàn ó. Àárọ̀ ayé òun ó rọrùn kòkòkò ló sì le. Ìyálẹ́ta náà kò tiẹ̀ ìzì ẹni ẹ bá rí ẹ̀bí. Ọ̀sán gorí kan rí ọgọ̀ọ̀gàn ọ̀nà lálákè fẹ́ sọ. Ọ̀sán ló ní rọ̀lẹ́ ló lálẹ́ bí mo bá kúrọ̀. Àwọn àgbà ní ẹbí. Bó bá ṣeéṣe kí n tún táyé wá wọ́n tún yàn ó. Bó bá ṣeéṣe kí n tún táyé wá wọ́n tún kádàrá mi yàn ó. Bó bá ṣeéṣe kí n tún táyé wá wọ́n tún yàn ó. Bó bá ṣeéṣe kí n tún táyé wá wọ́n tún kádàrá mi yàn ó. Èyí ó bá jẹ́ sìkún rẹ lèrè iṣẹ́ rẹ. Èyí ó bá ṣe fènìyàn ó ṣe sí ilẹ̀ dọ̀mọ́ ni. Owó ní báńkì ilé alárànbarà aṣọ lóríṣiríṣi. Obìnrin tó dọ́ṣọ tó fàyàn tẹni ẹlẹ́ni ní gbogbo wọn. Bó bá ṣeéṣe kí n tún táyé wá wọ́n tún yàn ó. Bó bá ṣeéṣe kí n tún táyé wá wọ́n tún kádàrá mi yàn ó. Bó bá ṣeéṣe kí n tún táyé wá wọ́n tún yàn ó. Bó bá ṣeéṣe kí n tún táyé wá wọ́n tún kádàrá mi yàn ó. Lala, raise up your hand. Kò ní mọ̀ pé ọkọ mú kọ́ọ̀pù wá ń sìn ún. Ṣé a máa máa gbé kesẹ́nu ni àwí tó ń pa bọ̀. Matthew, mo fi fún àbàtà tí mo ti bá ń sàgbéjọ nílé yìí o. Láago mélòó, o jẹ́ kí n sọ fún ẹ, àwa future husband Riyadé ń try láti kọ̀rẹ́ tẹ tó máa fi di better future wife lọ ń gbò. Tí wọ́n ń sọ àbàtà sí mi mọ́. Ìlótúndé. Ẹ bá mi kìlọ̀ fún Matthew, kó àbàtà sí mi mọ́ ti mi kàn ń try láti correct àwọn ọkọ lọ́la adé ń sọ fún bó ṣe máa dìyàwó lọ́la àmúńbá dá sí ni. Mo ti ní kò yé dá sí mọ́ pàápàá jùlọ ọ̀rọ̀ olóúnjẹ dé nínú ilé iṣẹ́ obìnrin ni kì í ṣeṣẹ́ tiẹ̀ má dá sí mọ́ o. Lẹ́ni tí nǹkan ní kí n assist ẹ. Má assist ẹ. Jẹ́ kó assist ẹ. Action daddy. Daddy, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Kò lè assist ẹ o. My dear. Ìwọ náà ló ń sọ̀rọ̀ báyìí. Matthew yìí ni òun fẹ́ assist. Ìwọ ni kó má assist. O yà dúpẹ́ fún Ọlọ́run pé Matthew yìí fẹ́ assist. Mo dúpẹ́ Olúwa. Wọ́n sọ Matthew di mẹ́ta mọ́ mi lọ́wọ́. Ilé ti bá wa. Ọ̀tọ̀ ni Matthew kò tó wọ yunifásitì. Ọ̀tọ̀ ni Matthew nígbà tó wà yunifásitì. Matthew kẹta lélẹ̀. Kò tó ọ̀rọ̀ ló sọ yẹn. Kò tó ọ̀rọ̀ ló sọ yẹn. Máa dìbò. So kí nǹkan tó ń bí mú pẹ̀lú university education nílùú yìí ni. Ẹ̀tọ́ ọmọ yín kó tó wọ yunifásitì. Àwọn yunifásitì tó a máa lọ bá jọ̀ ní gbẹ́gbẹ́. Nínú ẹgbẹ́ yìí náà ló máa ti kọ́ bó ṣe ń rìnrìn gan. Jẹjẹkújẹ, mùmúkùmù, ẹ̀yìn májì,
come on university my baby go ma fi lawon ebe kiri school to ba wa jade kilo mata maybe mu ku no no ti so Matthew ni di ta pita mo ni lowo opo lo po lohun atori n to pada leyin mi o de dan lo ti wi pe Matthew ba ri yi Matthew ba ri will become a better person lagbara lohun ati wa se jade mi e ti ko vale George Bush lola londo tomorrow Clinton lo soro mi si ma je president ilu yi amen se mi o le fun je president o dupe la pe nde a je president amen o ilu yibo ni ti ma lo mu first lady mi wa to luwo ti e se soro je kin hit awon mo ni so la wa da e shirt mere loku ni origba mo we ka o pe gbogbo re mo ka be ah ninu 20 shirts o le ta meta o wa so ni pe 15 loku nbe yen mo ba ni omo ise ma nse bayi gan na e ka o pe yo lo ka shirt yen wa fun mi jo o pe we ka wo yin o ka o ni ko lo ka mo mi lo bi o ma se ni ya ni ya ti lo si bank ra ta ro a de 10 o'clock la le wa like se ko sha ma wa si shop o ma wa text talk fun e Rachel, si mo mi ni ko ta to ra nlejo yen ko. To ni ko ta ni se 55 abi 6. 17 18 dupe. Ah, mo mi. O lo si bi se le ni. E ka ti mo wa. Ah, okay. Morning ki ko wa si shop. Won nkan ti omo ko yi se bi. Won mi omo yi in fact. Ore ti su mi o. Ko ni take stock dada. Ki le tun se. Se bi 20 shirts le ni ran gba yen. Yes of course. O de mo ta meta ni 20. O wa so fun yin se pe 15 lo ku nbe. Ah, e tun wo bi bayi. Ko mo si lo rara rara. O taja 7320. O de ko 6320 si be. O ga o, sisa ti ba mi correct e. Mo ti correct gbogbo e. O ma ma toju wo. O ma toju wo na, Olorun lo ni ko wa ba mi go through awon list won yi. Mi ba ma ri gbogbo awon ile yin na. Ah. E bo dupe ta lo raja ti o sanwo yi. Ewo. Nkan raja ti o sanwo ta lo ra. Awon boda ti mo wa wa ti mo wa joko ni ayin ti won ja raye taja n gbo boda wo ni mo me e na ma da lohun regular customer ni wa ni eyan yen so mo wa ni pe toro ma wa raja nbi ki n de ta fun be regular customer dupe mi o fi ise mi wa yen mi fi business mi sore o ah igba lo ma so mi bayi igba mi won mo lo su kan won mo lo su meji koda won n so n gba mi ko to be o ma so ile ba mi gbowo mi o Oh, nonsense won ni e. Ah, business is business now. As me like e. Ta ba lo to kan so. O ma mo yen wa lo la. Ah ah. Boss e. Mo. Le bad driver yin. Gbogbo awon ja ti mo ra to wa ni boot ni koko fun e. Mo ba ni lo ra awon beautiful things. Yes. Ah, mo mi. Mo so fun yin pon mo ku ri yeke le dan. Ko mo yin o bo se dagba to e ku ma mo bo se calculate nkan. Ti calculator de wa ni shop. So, iwo na so pon mo ko ni. Ama ba mi to sona ni ta ba ni ka gba gbogbo awon mo city ah wa je shop yi run eh ma ba mi to sona o se o ma toju iwo na anyway igba le made lati fi se o mo pe se bank yi igba to ba won na no ma release mi mi ti mo anytime to ba mi correct gbogbo bi ti mistake ba ran be eh ma ra ko o se jare Hello. Well, I need to know Mrs. Kanigai. Hello, sir. Hey, Carol. Ah, Oga. Hello, sir. Yeah, I'm looking for you. It's a pity. And you need money to consider. We're not on a trip here. Debt recovery mission. But Oga se mo pe mo se de lati trip kan ni sir won mo won mo pe se ti kan de ni but not withstanding there is a reason for so pe le ma lo okay sir then I want you to note one thing that all eyes are on you and you must try to live to expectation yes sir so mo de ka mo pe bi n ba ti se se nso lo ma se ti e yes sir
So, gbogbo papers te ma ko logbo e ti ready. Then gbogbo awon allowances in everything's on my table. You can come and sign for it. Okay. All right. I'm at it. Thank you. Another trip. Igba mo bi ni time fun oko mi ata omo mi nule. Mama gba mi o. To mama travel again. Ṣe lè sùn ìgbà tí ò sí lẹ́gbẹ̀ mi. Mo mọ nǹkan tó ń ṣe yín tẹ̀ fi sùn. Ọ̀rọ̀ iṣẹ́ mi ló ń ṣe yín ni o. Mo ṣáà sọ pé ọ̀ fi ṣáà trip mi. Oh my dear, ọ̀rọ̀ iṣẹ́ yìí ó ti sún mi. Ó ti sún mi gidi gan-an. Ìgbà wo la máa ṣe léyìí dáa? Ọjọ́ méjì ni, ṣé tán? Ọjọ́ méjì ni. My dear, ṣe mọ̀ pé màá miss ẹ. Okay, mo mọ nǹkan tí màá ṣe tí màá fi dì ẹ́ mọ́lẹ̀. Kí lè máa ṣe? Ṣe mọ̀ pé mo kúkú lówó, owó dẹ̀ ṣe tó ń wọlé sí i. Olúwa ṣe. Àmì, màá dalẹ̀ iṣẹ́ kànlẹ̀ fún ẹ tó máa ma manage. Ilé iṣẹ́ yẹn ló máa dẹ̀ ẹ́ mọ́lẹ̀ tó máa jẹ́ kó mójútó nǹkan tó yẹ kó ṣe nínú ilé tó máa fi take care of èmi àwọn ọmọ. Tí mo ń sọ ni pé tó bá ti tó gbà wà á resign. Resign? Ẹ̀hìn náà tó bá ti yá. Mo máa yọra ẹ lẹ́nu tó bá rò ti supermarket. Dúpẹ́ máa mójútó yẹn. Ṣó yé ẹ? Ok. Ṣé ṣáà máa fún mi nígbà díẹ̀ sí? Well, ẹ fún mi nígbà díẹ̀ sí, ṣé ó tán? My dear. Wọ́n á jẹ́ ń gbádùn ẹ̀ díẹ̀ kó tó lọ lọ́la. Ó ti ń dùn kò nìkan, kò máa ní kọ́ fáwà. Yùgbàyùgbà tó ń dùn yìí, ilé alayọ̀ wà kò nìkan. Ikọ̀ oro kò níyálé wa, ó ti ń dùn kò nìkan, kò máa nìkan fá wa o. Ikọ̀ oro sí nílé oyin, omi abàtà ni rẹ̀kẹ́ fi ṣàtọ́kùn. Ó tó di pé ó dàgbà, ṣùgbọ́n dídùn ló jẹ tí a sọ. Ilé alayọ̀ ni tiwa, àwa ò sí mọ ìkóró. Ìbànújẹ́ kò níyálé wa, àwa ti bá dùnú múlẹ̀ o. Hello, Abeni, ọmọ wọn dúpẹ́ lẹ́ ń bá sọ̀rọ̀. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe mọ́ mi? Accident? Nígbà wo? Báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n ti gbọ́ ọ̀rọ̀ lọ yín ṣá. Account balance
63,500. Yeah. Oh, so long. You could fetch receipt over 61,000. Then your computer, 63,500. You don't come and do your now. Eh? Ah. Hey! Beth, money. You do want to move away from me anymore because of your computer now. Wow, wow, wow. Alicia. What's the day? Tori accident yen o affect opolo won eh yen to tumo si pe ani lati se brain surgery fun doctor brain surgery amini lati se brain surgery fun so ta ba se brain surgery yen yen lo ma correct bubu damages to wa ninu opolo won doctor eru ba mi lai na pa lori brain surgery nos dupe oni lati peru oh, you put a bad surgery in your phone. You ma correct the damages to one no long. And what is it about it? Come on, Father Sipo. What is it? It's a moment along about what she. Oh yeah, you now. You are unconscious. Come here, that's the end of the life. I shall try my young man. You are unconscious. What did you do? Come. Don't let someone okay. Don't you dare no. Come here, baby. Go see what I want. Wow, okay. Me. Je suis un peu plus de temps.
Daraya, let's say Ronaldo niye. No more low current looking. A full meaningful current get to Raka. O dabi pe ko se ni kokon ton bebi okan mi o wa gba okan mi o gba kabo my dear kilode Chelsea ba mi soro ni car eni kan soso to fokun fun kale jaye car. Anyway, my dear, almost is time in my wed next month. Only go to more rafuin. Chatru. So, Koda, favorite color show gay, near to man like ye, but you somewhere. Tell you I'm rafuin next week.
she will see. What you all right? My dear, me know you all right. Ma to je subo. Eleyi ti wa sun mi o. Se bi bo ma pada bo si po. Gege bi doctor se wi. Ti nkan kan mo rara mo te ni fe mi bo okay bo gbagbara mi ni ma sa lati ri pe bi mo pada bo sipo wa do pe okay o jare yes so ti da mi so fun dade ben sa won awon bo. Mo ti se gbo paper si en ba se ni ka se mo de ti send the song. That's right. In fact, we have learned pe e ti re letter on by now. To wa di another 1-2 days. Wa pe gbe ke wa gba. Oh, that's right. That's right. That's right. Kini ara won de ti se nsin? Condition ya o mi o improve o. In fact, o can get worse ni. Condition will improve. Oh my God. Olorun. I see you ma l'Olorun o. Eh a ti focus si pe baton ni nkan se ma ri. A de ri gbete kuro. E pe this life yi papa full of disappointments me. Sorry about that. Eh ki wa ni awon doctor yin ki no ri se si bayi. Awon doctors en try. Awon ri nkan kan se si nitori pe o ni nkan se pelu brain. No wonder to je pe ta ba ba won soro ki yi won Basta Desmond ti yawo mi ba fe jeun ko le so to ba fe mo mi ko le so in fact ba fe ya gbegbon ko le so Basta Desmond o ti sun mi bi se wa yo to ro mu fe so kan yi o mo ko ngba mo ra ni o ti sun mi Chief, ewo e ri jo suyin ni ibe ki sunise afen to ba ba dopin e gbo adura le mama se ni gbogbo igba pe olorun ko fun lalafia olorun nu anu e a de fun lalafia a re aya se gbo amen. Nonsense!
mo condition ti mo mi wa tun ni ki condition wo mo ni ta ke chokan ti chok lo si omo o do si omo pa ni wo to ba ko ni ja o ni o je se o ya bi di gan mo ja fe ni yare yi mo ta ni to ba lo ti jare o ya ti o ya Fuara da la ta wu ma ma ti ga le o la la o ka ni nonsense shoti toni ye shoti ya toni ye e wo ti ba le na owo shoti ya toni ye We no response to treatment rara. That's what I did discharge ma. No improve. Doctor, e wo ko ye mi o. Doctor, she ko se pe to fe admit one hospital by. Not really. Ma ka ko awon ogun kan fun ni. Te ba clear am. Okay. Doctor, e jo se won ko ye ma sise sa. O ma sise. What? Ogun yan won die. Ara. O ti un dun ko ni ko ko ma ni ko pawa ni ba yo ba ton tu yi ile ala yo wa ko ni ko Iko ro ko ni ya le wa e ro ti every Saturday te ma gbe imi Matthew ti mo gbe owo lo si beach ti ta ba ti debi bi te ba fi pe mi se ti mo ma fa ruin ti Matthew ti daddy ma gbe Matthew sorun e ran ti e ran ti loko ba ta fi lo ni Saturday ko ba ti Matthew ti to fi lo si bi omi e ben te ru fi n ba e ti fe gbe Matthew lo ti daddy no fi wa sai ti we body wa sai ti wa n ba wa pe Matthew ti bu mi e leran ti Eh, no te ojo yin. Eh? Ah. Dale ka wa. Shoti toni ye. Shoti ya toni ye. Obe ta fowo. Shoti ya toni ye. I love you. You are my sweetheart. Shut the eye upon you. Daddy, you like to go down and sit in and take anybody, even like mommy. She ain't beating me. She move for just one. Tell me what you're going to do. Tell me. They're not beating me. Daddy, I don't know if I'm supposed to be so loud. I'm trying to get back on my mind, sorry. Give me two more. I'm not a street man. I'm going to go to my coffee, my pecker, so. It's only Kini. Carry me before you respond to the treatment. You no money. I won't be a man or no one. I won't know. I won't know. I won't know. I won't know. I won't know.
Condition mommy improve rara. Any condition mommy was and the worst part nipe daddy already lati help rara. Daddy you already lati that sort of mommy. Any part of mommy to sue on you. Did you want to leave my own daddy, mommy every time. Oh my daddy, mommy, one bow will lose to talk about or come out warning. Daddy, you think that's your mom. What is my change? What about mommy? She lost hospital more. What about I said so? What clinic? Mama jacket go one day, you wow. Mama jacket go one day, you wow. Il y a tout un chauffeur à toi. Je vais dire que tu es un peu. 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 Je vais dire que tu es un peu.
baba yin sukun sinu ni eyan ti mi e ba dun o mo mu na elomi dun ko ye mo oro ile aye gan ile aye gan ti so fun ara anti mi yes mo kan ti mi so oju ni meji bayi ni mo fi ri gari ton ba lemi so ipa ma fi yawo mi ni o pe ta ba de sora very soon gan ya o ye ma wole Mama je ma so ko be fun mommy ni ni time sha ti ko le ko ma so pa fe fe yawo mi dupe ma dupe ma dupe ma emi le ni mo pe emi ta dede me la o dede dowo yin o to ba tere ko pe gbo e Matthew e le gbe jaya yin o so le mi go ti mo je eje yi mi le gbe jaya Olorun je ka gbe ipin buruko Olorun je agbe wale oriwo ni pa bodi buruko ni ko adura Olorun ni gbeja ni pata su ko ba to Olorun gbeja ya yin o e fi ede nu e dun baba yin ninu e ma bi ninu e se wo wa ri baba yin Dupe ma ipise ya yin bank mo sa mo puti ya yin je oga nbe gbogbo wahala to wa le mo da si Wa lole, omo te ba fe nkan kan. Wa ba. Hello. Tani. E pe mi pada pe mi pada. So ti gbo. Iyawo. Segun. Le se ko possible o mo ri be ah to wa no se be nko yi ma le o then this will be disastrous ah ase to ba dun I love you the love of my life se ko le se Shoti toni, na,
My dear, mo fe ko meet the family doctor wa, Dr. Busad. Doctor, meet yawo mi, Mrs. Kemi Kalejaye. Congratulations. E ma bi na pere mi lataro ise lo fa. Asiko te wole chief nkan chief mo ma le. Beautiful, beautiful. Ladies and gentlemen, Molayo, let me introduce my first wife, my loving wife, Olulufemi, Mrs. Bimbo Kalejaye. In fact, for one reason or the other, well, they attend the wedding proper. But I want to know, advise me, if I will get you. To my Arabia. Cherry,
ni nijo to ju ilu lo wo nijo wedding e tin a fe ti e eni eyin go se ri nsin le ko gbe le iba wa ati so fun yin tele won gbe glet e binu old school abe eh ki ni won so nsin o ko ma so be so ni ni mi to ni la kaye ni kini kini ojo aburo se mo ri 3000 be ma ti mu eh Si Marie 3000 ba lowo yawo tuntun to ese wole division 1 lo play lodo mi daddy ni ba je mi obi to ba fe mi ni wo ja o wa ko ka ja re iwo nla mo mi emi no I have spoken eni no mu ni lo nu koko oni ra nu to se mi nise tori pe were ni mama temi iwo e blame ko se je lowo e nigba to ti mu e wa sinu ni ola ti o mo bo se jiya ile ola na wa be si mama je basu basu te ki wa kilo fun e o ojo kojo ti o ba ru wa bi olegbe abi to ba wa gbe ti o lo pe ma je ko kondinu yo Tani elegbe tori o pe yato si iya e mama temi wo je ki kilo fun o mo kilo fun gidigidi gan fute iwa lai ni rogu e ala galatia gboko gboko buruku nigba se pe mo mo wa lati ilu doti to mo ati mo lai wo be pe lati wo nbo ti mo nje ti mama ni lo se sile dupe a se ogo ogo gan fun o tun so emi go mi ro buri e pe rara nitori ka ti pori e pe mi nigba to wa sinu ni ola o ye ko se mo ye ko ma fi iwa imore han ta ba wa fi iwa imore le ka ise wo iwo gan ati iya e la lai imore okan mi ba ti le yin jade pa ni le ma nda me wa ta re ta ni ni e ala e le ko ta le ko ta le mo ko ti mo ta ni o ko pa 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 wa ni ma ni ka ta ta ti ti ta ma ti ye ko ko ma ni ni a ba ta ni ni When things fall apart, Santa hold no more. Santa hold no more.
Bajia, mo ti de. Kaja kare o. Ore o dabi ipile o. O se ki a ma se ja. Kilo se. Ile pe pada ko ni le pe mo o. Kini to n sele gan o? Se o le so fun mi ni? Dupe ati mama e. Dupe ati mama e. Kini won se? Dupe ati mama e. Mon joko mi ba yi jeje temi. Dupe ati mama e won no mi. Won no mi, no mi, no mi. Won be pa mi. Ah. Ha. Mama e. Se te bo kini bo kokoro mi nu da ile mi lenu. Mi o ti le won danu. Won fe pa fun mi. Won fe pa fun mi. E wa gba mi ke. Ha. Dupe wa tun so pe iwo lo ko ba mama ohun pe ile ati gbogbo moto ati gbogbo nkan to wa nule pe mama ohun lo ni. Ha. Dupe so yen. Dupe so yen. Pe ni mo ko ba mama e. Se mo ni ki mama e accident ni. Okay, emi igongo no mama to nile ati gbogbo nkan to wa nbi ko mo nbo. O sese bere ni o eti won aya to baya amaro to baro amadi Wemimo Films Limited tun gbede egba yi e wo. Bosojo ko le fi fera. Bosojo ko le. Oni ki ero ko lo lu fe ma jaja di ju o. E ma binu o, o to oro dele bayi ki ka bara wa so. Ki leyin mu mora ninu igbeyawo ti yin. Oja so mo ba ti wo. O ti ko lo lo. Bosojo ko lo lu fe le di e da. E ma jaja di ju o. Tori to ba ko. Lati mu iyawo atomo pada sinu ile. Mo wa fun oni to ma ti mo se pe fun lighter ni won lara re. Mo ni tutun yen eni sunu kete both sides te mi na o. Ale arimo. Ta o do solo ta o ko do te mi ki o. Aye ni e. Wa sa slow motion. Si won ba hear ko ma bo eje ni wo do se lori. Igbe iyawo yi. Ko ni sese. Ní táyà ìbàdí pẹ̀lú àwọn òṣèré bíi Lọlá Àlàó, Clement Hamese, Rose Valley, Ekuda Lowland, Jimmy Joseph, Kunso Adeolu, Jide Kosoko, Ọ̀gá Bello, Dickie Wright, Olúkẹ́ Dáramọ́lá. Mo tiẹ̀ ti rọ́mọ tó bá rí àwọn ẹni pé mo ṣẹni báyìí. Mo pọ̀ lẹ̀ ọjọ́ mi bí ìmúmu ni ọkọ̀ la ni ìtìrìn ni ọ. A ní agbára láti má jẹ́ kó jèrè kankan. Tó bá wá jèrè alágbára láti má jẹ́ kó kó èrè ẹ délé. Tó bá kó èrè ẹ délé a ní agbára láti má jẹ́ kó rí ẹ̀mí lò. Irọ́ ni o lè ṣe kankan. Ẹ wá ẹjẹ sọ kíní kan fún un. Sẹ̀ntẹ́rẹ́mẹ̀ ntẹ́rẹ́ sí kàdárí sí kàdárí. Ṣọ́tọ̀ yẹ pọ̀pọ̀ yàwó létí ò bá gbọ́ràn ọ máa ń ṣe gbájú fún ni o. Ní táyà ìgbà ọ̀tún gba ọ̀tún alẹ́ ariwo ni. Alẹ́ ariwo. Alẹ́ ariwo. Ta ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ta ò gbọ́dọ̀ gbé pínkì o. Alẹ́ ariwo. Gbogbo ayẹyẹ bíi ìṣílé ìgbéyàwó ìsọmọlórúkọ tẹ́ ti ká sínú fídíò cassette ẹ tara ṣẹ̀ṣẹ̀ máa kó wọn bọ̀ wá sí iléeṣẹ́ Wemimo Films Limited ká bá yín sọ̀wọ́ di fídíò CD kó ba lè bá gbà mú ni kó má sì bàjẹ́ mọ́ láéláé. Àdírẹ́sì wa ni Wemimo Films Limited No. 1 Awolowo Junction lópòpónà tó lọ sí UI láti Secretariat lẹ́gbẹ̀ẹ́ ilé epo Mobil ní Bódìjà Nìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ni 08033464101 tàbí 02810-4610. Ká sọ fídíò cassette di fídíò CD iléeṣẹ́ Wemimo ló lè ṣe é. Ẹ máa bọ̀.
Emi ni dupe but daddy how much money change that lock job you dey here e dey sustain me iwo dupe o jere lowo mi pe ki lo je temi se ti shop ti emi fo owo temi rent ti mo tun fo owo temi ran ko si mi but daddy baba baba mo se man se baba le se money change that lock e be e lai so fun mi ah you realize pe emi ni baba e you realize pe emi ni baba e daddy gba tell you no change that lock e be e se bi awon yin la la oya omo nsa ni mo je e te ma surprise mi e te di se bi pe daddy mi ni ni rara ni ah anyway iwa mo a le lo yin yen ija lo fi jo mo ti gba o daddy e le so fun pe e ni fun wa lowo mo a fi rogun fun mo mi e de mo pe sales ta ba make ni shop la fi rogun fun mo mi ki le te wa lo change e wo re e wa lo si shop yen o bi mo se fe ni yen mo sa so fe la la mo ko do shop ni o ko mo ti fagbara temi ti shop yen mo ti fagbara temi ti emi mo rent shop owo mi mo fi rent e gbogbo nkan to wa ni o yen owo mi mo fi ra daddy e wa si shop yen o te ba fi le ti ma lo japa lock ni o to ba bi ore ja to ba bi ore ja Auntie, from the low. Ah, hey, I'm not being low. Bossy, shop go put no baby by me. Go, no glassy shop, see. Money, no, no. Eh? Tu pas tes nirou glassy, ni aboule, ni. Oh, on a déjà tout de suite, t'as tiens quoi, ben, ni collé. Mono glassy, là, non, il sait où est-ce que glace au bon moment, là, ni. Et tu es quoi? Casse-toi, il faut que baisse, si cher, allez, Yanni, ni battre mon côté, ma chef, ouais. On me fait ma taque, ni. Ma taque. O ti e ti sure. Sha nu dada ko ma for glass for me jare. A ma ko e be ni ko le every time. Ẹ bá mi bọ́ bọ́ bìrì síta. Kẹ̀tẹ̀ bá mi ti ṣọ́ọ̀ nípa ẹ̀ka lọ́fẹ̀ẹ́. Kò lẹ́rù mi. Dádì. Kẹ́mi dádì ẹ. Mọ́mí ṣàlọ́ ní ṣọ́ọ̀bù. Ọ̀sà mi ò mọ̀ rí.
ọmọbìnrin kan tó ń jẹ bímbọ ni mo rẹ ṣe ṣọ́ọ̀bù ìfún gbogbo ẹni tó dáwà bẹ èmi ni mo ní ṣé ẹ bá lè jù ú síta ẹ jù ú síta. Hello, from Stacy ID. Another offense here. Obanleti. So, anymore, get detained for as long as possible. A charges, because by what jury? But chief, I'm not issue suru. Akiyesi ti mo se ni pe omobirin yi o mo ju bi e se so lo mi o mo omobirin yen ri gbogbo nta se nbi o lo bi sofin sugbon e fi gbogbo elef mi ngba ti o ba office wa the problem be so pọpọ shop mi when we get to the station you take it for my fun mi kokore si hello boys tani daje ko fe de when things fall apart, Tibita Onumu, Senta Onumu. Bubu, oh no, who's Shakira? Who's Shakira? What are you saying? What's the Shakira? Oh no, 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 oh wọ́n ní pé kí n mú ogun yìí ni mọ́bì ló máa ń lò èmi ò dẹ̀rí já. Dúpẹ́ ńkọ́. Ó ti jáde ìyẹn náà ló ti wá sọ fún èmi pé kí n ló sọ mí dẹni tó ń lògùn fún wọn mi èmi oríṣi o. Ha! Àǹfààní ńlá máa re láti fún lógùn jẹ. Mo ní ègùn kan. Tó bá lò fún mọ́ mi, ara wọn á yá. Ara wọn á yá. Ó yà ẹ mú wá àbálò fún ọ. Ẹ ṣe jàre. My dear, my dear. Mọ́mí wá yá, èmi mọ́ tún láìkì yín ju dáàdì gangan lọ. Oya, lọ fún. My dear, Ọlọ́run gbọ́, èmi lọ́ọ̀bù ẹ ju bí bàbá mi gan ṣe lọ́ọ̀bù ẹ lọ. Matthew, Matthew, olólùfẹ́ mi. Alala lulu, alulu lala. Kan fa wa o.
omi abata ni rete fi satokun o to di pe o dagba sugbon didun lo je ti aso ile alayo ni ti wa awa o si ni mo ikoro ibani je ko ni ya le wa awa ti ba dununu le o ti un dun ko nikan o ma ni ko fa wa yun ba yun ba ton tu yi ile alayo wa ko nikan Shikama bo du eh ho Shindon ma ron ti wipe Allah God can wait Olorun oku aibinu o Olorun ku suru gidi ko Tete binu o Allah God can wait Eni gbebu ika Ti o ranti omo Dupe komo oto jogun Om gogon ha ti je jogbon lo My God can wait God can wait My God No, bi se sa kon yen bi se sa kon yen no ma ba so wa e ko le ta o te da bo se wa mo mo fo ni suru o de ni la kai lati gboro ju anti mo o ti yen lo to ko gbe ke popo to ko jo yo yo so nkan bo fe ko ba mi se ni pe ko lo soke ko lo si yara sister ko lo ko le kun boya to ba gbe mo asile kun fo e ko se ni ti lo ko le kun ko fe asile kun fun mi chief ki lo se mo fe mo nkan to sele bi se wa bayi gan o ti ni ti ba ri laso o ni ni mo fe ke ba mu kuro ke lo ba nkan to ma gbe mo fe ri loju won chief se ni la won ni ni e bere bayi o chief mo le nkan ni o ni bo le da o mi ni o jo nkan to mo so yen gan ni mo fe bi se fe gan mo se so anything else no chief e bere olorun o Kí ló ṣe dádì ẹ báyìí? Ẹ wí mi ò mọ, ẹ ṣàlẹ̀ kalẹ̀ ò mọ́ mi. Wọ́n ṣe máa ń ṣe ń sìn ní ẹ̀yìn. Bí nǹkan tó ṣe mú. Ọlọ́wọ́ tilẹ̀ kọ.
Mami. O kan ti le fun mami na. So le le ro ko mami. Ti mo tun fe wa. E ko le dada. Mami. Eh, ati mi. Mami. Mami ko mami da. Mami ko mami. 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 Mami ayẹwo ta ṣe fún wọn ó fi dájú pé wọn tó rògùn mìíràn fún yàtọ tó dá kó máa lò fún wọn. Ilé ògùn wo? Àwọn ò ní mọ ẹjẹ ajé èèyàn wọn tẹ́ẹ̀ lóògùn fún wọn náà lè sọ lóògùn tẹ́ẹ̀ lò fún wọn. Ǹjọ́ ọ̀gbọ́n wọn lè fún ìyá yín ó tì ọ́ àwọn òògùn kọ́kọ́ fún wọn o. Láago mélòó ẹ wù wá lóògùn fún wọn. Lóògùn wo? Ẹ ṣe dọ́kítọ̀ ẹ lọ dádì ó wà ọkọ̀ wọlé wá bẹ́ẹ̀ yẹn. Èmi dẹ̀ fẹ́ kára mọ́ nìyà bọ́ ṣe mú fún mi bẹ́ẹ̀ nìyẹn tí mi náà dẹ̀ lù fún wọn bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ bá kí ọ̀rọ̀ má tún bá jẹ́. Kára wọ́n lè yá ẹni ẹjọ́. Yóò fún wọn bá ọ̀. Ìwọ ni máa pàmò mi. Ìwọ ni dọ́kítọ̀. Madam, o ti já sówó. Torí pé gbogbo tá à ń ṣe fún wọn láti bàtà ìdíkùn wọn dé pífílẹ́ẹ̀jì ni. Àti pé ajẹ́ family doctor wọn àwọn ọmọ wọn dẹ̀rẹ̀ staff wa ló jẹ́ torí chief ti jẹ́ ká mọ̀ yìí pé àwọn ìwà concern pẹ̀lú tó ṣe wọ́n yìí apá wa dẹ̀ ti pin. Àpọ̀ yóò ní pin olóòdè gbé bókátà yìí nù ẹgbẹ́ ṣe wá ń ṣe ìwà ní dúró torí ní kí ṣọmọdé èmi náà mọ̀ pé máa já sówó pẹ̀lú àṣẹ ọlọ́run àwòwò wa ẹ wá jọ torí ọlọ́run ẹ bá mi bẹ̀rẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí bá mi tọ́jú ẹ ẹ jọ. Ok madam ǹgbà tí ẹ sọ pé owó wà iṣẹ́ di ṣíṣe nìyẹn. Àwọn ẹ wá. Àti ẹ̀ẹ̀mà bí ọmọ má bú mi ó ní ṣe. Mi ò bú ẹ o, mi ò bú ẹ. Jésù kan wọ́n fún mi. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀ṣun náà ni wàá wù ú láàánú mi, wàá wù ú láàánú mi, wàá wù ú láàánú mi. Ẹ̀rọ mi kò ṣe. Kò ṣe. Kí ló máa ń ṣe ọkọ ló máa ń kẹ́ ẹ lára ṣá? Aba yí ń bẹ̀. Ǹjẹ́ o kẹ́ mi? Ọ̀rẹ́, ṣé o máa ń ṣe bá mi lè? Àbọ̀ òdìbò ṣe bá mi. Ra kíni? Kíni mo wá lọ̀rẹ́ fún? 3500. Ok, màá fún ẹ discount. Èlò. 200. Mi ò bẹ ṣe ń gbèsè. Ìyẹ́lẹ̀. Màá mú 3000. Kíni? Kí ni? Bá mú 3000. Ó fẹ́ pa mí. Kò tí ì bú. Wọ́n ní o mú 3000. Kí ló ṣe é tó gbọ́dọ̀ ẹ̀yẹ lè sùgbọ́n ẹ̀ ló gbọ́. Kí máa ṣe oko? Ẹ̀jọ́ ń rọ lọ́run. Ọ̀rọ̀ ló kọ́ rẹ̀ sí. Kọjá. Gba. Ti ẹni. Tóní, màá lọ fi ṣàkọ sáwọn èèyàn mi wọ́n á rí pé mo láṣọ. Mo dá. Lọ dúró dèmi ilé ṣógbọ́, mò ń bọ̀. Gbé ice cream yẹn pé. O dúró dúró. Má ọwọ́ mọ́tò. Ẹ ọwọ́ mọ́tò. Mi ò fi ice cream. Ok lọ. Lọ dúró dé ilé mò ń bọ̀. Ọ̀rẹ́ kí ló fún mi? 50,000 naira. 50,000 naira. Kò ṣe fún mi lẹ́ẹ̀. Ṣé olúkọ mi ti dọ̀dẹ̀ ni? Ẹ mọ̀ wípé mo ti di managing director Kemti Boutique International. Ṣé ti yọ orúkọ ẹ kúrò ni? Mo ti ya signboard ẹ kúrò tipẹ́ tipẹ́. Àti ṣiṣẹ́. Wọ́n jókòó jókòó jẹ́ kí n sọ fún yín. Jókòó. Ẹ̀rẹ́. Jókòó. O mọ̀ pé bẹ́ẹ̀ yẹn wúlò fún wa ni. Kò tọ́jú ẹni orí sẹ́wọ̀. Ṣùgbọ́n mọ̀ mẹ́ nǹkan sàn. Obìnrin yẹn ò tí ì kú o. Ṣùgbọ́n ara ẹ̀ ò ya rárá.
Eh, but kini kan ni oye mi o kemi. Sori ogun ti mo fun eyen, oni mo lo fun olori buruku yen to ku la ni joko. So kini wa sele? Mi o mo boya nitori pe mo da ogun yen po mo eyin ti won fun ni hospital. Ma se yonu. Fist to ti wa lori are yen, o gbodo ku abi kini fi? Ese lati ku, o di dandan ni. Ah, yes. O ma ku o. Yeah. Fast fast ni ma se. Kiaki. Fast fast. Mo se gbodo lo nbe. Aha. Eh, wo mi o ni fa seyin rara, o better. Eh. Kini to wa fun lowo? Ah, o mo pe daddy e ko fe ko. But owo ti mo fu. Ah, o ma. Hey. And you know, ko le disturb mi mo. Yeah. Ah, de ni alagbari. Ah, agbari po ni ori e. Ifa o yori ju wa lo. Ah, se pe mi le mo ice cream. Se o ti fi nkan si mi o be dede o. Listen. Any mistake to ba se pelu ohun to ba ko le leun. Consider yourself sacked. Is that okay? Okay, sir. A thorough evaluation of the issue at hand. I am of the view that about 2 million naira will be required to give the production a better outlook. Hello? Yeah? Dupe kale jaye eh je ko ma wole wa je ko ma wole wa. All right, therefore I strongly believe that if a general overhauling of the production is not carried out, the production will not worth its salt. Thank you. Hello, sit down. So you are not together for me. Okay, sir. Yeah. Dupe, please come and sit down. Yes, sir. Shidadan. Yes, sir. Pala, I'm on it. Oh, okay, sir. Hey, Joe, sir. You told me you're not going to be here, sir. Eh, she goes in one call. We are going to be here. We are going to be here. You are going to be here. I'm only improve. But the feel pe, since to help me, if you share you know the she share keep you go, she share it too share. Oh yeah, call me I want to talk on. See if you share my phone. We are about to say I want to talk back. I left it from hospital at the old home. Drone, drone. She be like pay me as insurance benefit or at other compensations. That's all for. Ha. Yeah. Can you abba? Chief me. Eh? Can yes? Can you abba? Abba. Ha! So that is it, what can you? Can you go for me? Ha! Ha! See me up, boy. Can you go for me? Can you go for me? Ha! Ha! So possible. Tani daddy e se mi o ti kilo fun pe ke ma wo ni compound mo. Okay, kila wa sin kila na Segun chief. Segun iyawo e iya awon omo e so omo ko wa lo hospital ni ni irora ni omo. Okay, ngba to wa lo hospital kila fe kin se ti mi o ti se kila fe kin se ti mi o ti se kini mo fe ko se. O se se ye mi ni o. Mi mo ko ni ere okun. Mi mo ko yan lasan lasan ni e. Mi mo pa ro ko ni e to kan da wo yan bora. Ni iwo. Temi to de la ri o. Temi to nbo a ko mo. Gbogbo e to iyawo e. O lo si bank. Gbogbo compensations e. Gbogbo insurance e. Pata! O gba fi ndogba. Iya lo lo. Anti ewo mo pe bi nbo sister yin ni bo se mo pe ile te wa yi mo ti fe yawo mi si bi e ti wa na elo ni insurance money abi compensation money te n paruwo e owo ti mo ti dan lori aiso bi nbo times 3 owo compensation ni no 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 no
Ti baba yan lati le jujugu e lo soke bi ji doctor wu ara kan to ti sele ni ha ni do fun mi o e ni do ah e ni lo wo eh e ti fo ra ni mo ti rowo ah emi mo le ma fe fun bi daddy eh ati ke mi lo fun mi e ri be olorun o gba o ma bi o tun gugu lowo ke ba lati mi mi like ma se loju yin o ti ye mi mo wa o se oko mi owo la ni na bi sa pe ko dia ba ba wa ti wo mo si jowo se ba wa ni ki ka ba ko mo si jowo wa e galago e kon bo lo ri be yen den lo we blame mo daddy to wa fe e galago de gba de lo be yen doctor ohun I'm not sure.
Mo ti so fun won pe mi o fe rest won ninu compound mo lai bi o ti da gan ni e sugbon sibe sibe ewu si wa dupe yen buru gan ko si nkan ti o le se emi gan mo yen je bi omo mi ni dupe buru gan iya e lo fi jo mo ri be na oun le ru se n ba mi tori won le fu eni poison je nitori ogun tori e ni mo se yin advice e fun Will ye Will gbogbo property e fun Matthew o se ara ko bi e o da be my dear mo ni lati ri lawyer mi